So, eku dede wi, eku bojo ojo se ri. Mo ki gbogbo wa ni lokunrin ati ni lobirin lele. Eku ife te ni seto wa, te n gbadun wa lori ikanni yi, Ogungun YouTube channel. E se adupe, adupe pe okun. E wo, oniruru eto lati pese re sile. Te ma gbadun lori ikanni yi. Nitori na be ba fe gbadun wa si e lo sori YouTube ete Ogongo TV to ba ti gbe wa fun yin e gbo wole subscribe ago to nbe legbe re ete a ma ko si yin lore kore lori oniruru eto to ba ti n jade lori ikanni wa e wo loni lori kini Yoruba wi on ta jo ma gbe yewo owe Yoruba kan tun ni ewo emi ni tin tooto Adeleke Osideko Ajimotanra re je emi a ma wi pe emi lo ma leku wonu odun omo larun wo buba omo afi ponpo rori nitori ba mi ko nitori gbogbo ba sele bi dagiri o ba sele ni lori eto tuni owe Yoruba kan la fe jo gbe yewo awon kan ma po we wi pe owuro ojo emunu won fi mu ni le ife asipo owe ni o bi Yoruba se nso gogo kon ni un e jajo yewo kini Yoruba gan so ohun ta won Yoruba so ni wi pe owuro olojo emunu won fi mu ni le ife owuro olojo emunu won fi mu ni le ife eyin so pe emu la won ara le ife kundun ipe la oro kutukutu emu ni won mu lodo won be ko iyo bo so be ta ba wo saasun awon omo Yoruba papa julo awon omo ara le ife lo oro kutukutu lodo won ise ni won fi mu se o ki se asiku emu mimu awon eyan janko janko din be ni ko tu ojidi awon na ti le ife jade to je wipe ise akonu won fi nse oro kutukutu ise la fi mu se ni le ife ki ise mo la fi mu sugbon kini Yoruba gangan so kini won wi fun wa gan ni pato owuro olojo emu la fi mu ni le ife gege ba se mo won Yoruba ta alasa ise be la lesin wa lara esin Yoruba ni won tin sin orisa kan ti won pe ni olojo gbogbo idile to nbe nile ife laye atijo lo lo osa ti won toni kaluku won sin ta ba so nipa esin tabi orisa olojo yi ara awon to nbo ogun ara awon ni ba ba fe bo ogun le Yoruba lara awon ohun ta lo ni bi bi bo ogun ni emu titi di oni oloni won se nbo orisa olojo yi nile ife to ba ti di akoko ton fe bo orisa yi awon idile ton sin orisa ogun wa pese opolopo emu fun gbogbo eyan lati mu ewo ojo emu de lojo orisa olojo lo oro kutukutu be ba dele ibi ti won tin bo ogun emu ofe le emu opolopo emu ni won pese ta ni fowora lo fe la memu idire ti awon eyan ti won fi gba wi pe lojo osa olojo emu nbe lo fe fonikaluku lati mu ofe lo memu lojo na ni gbogbo ti won ba tin bo okun awon ara ale ife lasiko yi ti won ba ti jade lati bo osa yi won ri emu ofe mu lojo na eyi ni won fi gba wi pe owuro olojo lo oro kutukutu ojo ta n bo osa olojo emu nbe fun anile ati fun alejo fokunrin ati fun obirin lati mu awon ara ale ife sole o won e kin se omuti won kin se eni ti memu kin se owuro ojo
emo la fi mu le fe o owuro olojo emu ni won fi mu le fe owuro ojo ti won ba tin bo orisa olojo yi emu nbe fun wa lati mu ki wa se dandan ipoko memu to ba fe mu o sugbon lojo yi won pese emu sile fe ni to ba fe lati mu ni gbogbo akoko yi to ba ti di asiko ti won bo orisa olojo yi awon ara ale fe won e mu emu la mu para o abe egbo mi bi ani awon ara ale fe won yi so wi pe emu nbe lofe ka wa mu la mu para eyan takun takun la awon ara ale fe ohun ti mo fi adi mu loni lori owe yoruba to so wi pe owuro olojo emu la fi mu le fe ni wi pe eja karamasiki ise wa ka sise bi akikanju ka ma sole ka ma fi owuro wa sere nitori eni ba po owuro sere yo jiya tabi ko sise lojo ale re ewo aro kutukutu nile yoruba ise la mo se odojo ale ka to simi bawon baba nla wa laye atijo won ba ti ji lohoro kutukutu oko won ni o gba lo oloko oloko olodo olodo eni to nsosowo yo lo bi isowo re igba to ba dojo ro ni role lo ni kaluku won o pada sile asiko yi gan lasiko emu to asiko yi lasiko isere to asiko yi lawon baba nla wo joko sita ti won so to fa won mo wewe we asiko yi lasiko ti won tayo awon baba nla wa ki po uro sere won yi po uro memu won yi po uro sofo ise la fi nse nle yoruba bo tin gbo mi to n wo mi gbiyanju ko muse kan se lohoro kutukutu ojo aye re ko to dojo alemo lowo to a tun ma pade ni igba miran lori ikanni na ni ogongo YouTube channel e lo subscribe fun e darapo mo wa ka jo ma gbadun ara wa daada to adeleke osidepo ajimotanra re je o le mi je omo loju eledumare omo alekuwo na odun omo alarunwo baba emi lomo ogboju lo jesu kan le kun isu fuja omo afi ponko rori nitori ba mi ko nitori gbogun ba sele bi jagiri o ba de na ni ewo a mo pade lori etu yi losin tun bo adupe adupe po ogun lowo gbogbo yin te wo wa loni o e ba wa darapo mo ikanni ogungun YouTube channel yi mo ti so lekan te ba ti dori YouTube ete ogungun TV sibe to ba ti gbe wa fun yin e gbo wole ami pupa ni subscribe ago to nbe legbe re e tu te ba ti te ago to nbe legbe re e lanfani ati ma ri wa wo lore kore ta ba ti ngbo tutun jade ni ogungun TV e se o tu digba mi na kini yo ba wi o dabo.